ala sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi wa man wala. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. قال أبو زكريا يحيى بن شرف النووي عليه رحمة الله باب صدقة عن الميت والدعاء إلى نيت سواجو الآيتي عن باب ننترى رياض الصالحين إليتي أفاو أكبر الإمام أبو زكريا يحيى بن شرف النووي عليه رحمة الله أتكى الحديث ليتم بني أبي باب الصدقة عن الميت والدعاء له أقول ki a se asodako fun oku muslimi wa du'a ila kasi se adua fun oku muslimi eleyi be ninu sunna anabi sallallahu alaihi wasallam ti ani kani to ba so wi pe awon ahlus sunnati wal jamaa wataku ka se sadaqo foku wataku ka se adua foku de ka fi yawo pe ilana ahlus sunnati wal jamaa inti won duro leleri ona ni pe asadaqo wa ama ba oku muslimi eleyi ni oro awon afa ti won duro lori manhaj ahli sunnati wal jamaa milan fani wa yasiluhu thawabuha esan to nbe nibi sadaqa na yo bo oku muslimi wani wa huwa kadhalika bi ijma'il ulama wọ́n ní eléyìí dáwí ó ní àpanupọ̀ àwọn onímímọ̀ nínú ẹ̀sìn wọ̀kádà ajmọ̀rú alẹ́ òṣùlù dùá yìí wọ̀kọ̀dọ̀ ìdẹ́ ìní bínú sósì lùwárí láti fi jẹ́ni wọ́n ní bákan náà ìpanupọ̀ ó ń bẹ láàrin àwọn olùmẹ̀sìn lẹ́ni wípé àdúà yóò bá òkú mùsùlùmí àdúrà tá a ṣe fókun mùsùlùmí àdúrà ò bá àwọ̀wọ́ládùn sọ́ọ́lẹ̀ yóò dùn wọ́n la bákanáà wà kọ̀dọ̀ ìdẹ́ ìní òkú mùsùlùmí tó ní gbèsè lọ́rùn tó fi jáde láyé kò rí gbèsè ọ̀hún kò rí san ẹnìkan wá fínú fídọ̀ ó wá ní èló ló jẹ wọ́n ní 500,000 naira ló jẹ́ ó wá ní màá san jẹ́ ìpọ́tọ̀ lẹ́yìn tó sọ gbèsè ọ̀ràn kó ní gbèsè lọ́rùn yẹn wó dẹ̀ tún kó lọ́rùn ẹ̀ òun kọ́ ló san o ṣùgbọ́n nítorí pẹ́ ni ẹ ní màá san lórúkọ ẹ̀ màá bá san ọ̀ràn kó ní gbèsè lọ́rùn yẹn wá tún kúrò bẹ́ẹ̀ gbogbo eléyìí fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú àwọn ẹ̀rí èyí tó wá lérí ẹ̀ إليه نرى الإمام النووي بطنز شرح حديث أبي هريرة إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاث بطنز شرح حديث ده أبو سوانين صحيح مسلم بطنز فوا الإمام النووي ننو شرح صحيح المسلم تمام النووي شيء رحمه الله رحمة واسعة nbẹ ni wọn ti ṣe àlàyé náà
awon kan ko ni won so ile afa wa shaykh islam ibn taymiya alayhi rahmatullah awana ni asadaqatu anil mauta wa nahwa yasilu ilayhim bi ittifaqil muslimin wani ka se sadaqo foku muslimin wa nahwa ati awon kan to farape sadaqo teri wa fun pe ta ba se yo boku muslimin tasilu ilayhim gbogbo e ta ba se yo boku bi ittifaqil muslimin eleyi ni ipanupo awon olumesin ti won je muslim wa qala ibn qudama rahimahullah afaw ibn qudama ninu tira awon al-mughni wani wa ayyu qurbatin fa'alaha wa ja'ala thawabaha lilmayyit al-muslimi nafa'u dhalik insha Allah wani gbogbo in to ba jo mo nkan teyan fi sumo lohun beyan ba fi esan re sori oku muslimi be kila da re ko ba won ni yo mo wulo fun amma du'a wal istighfar was sadaqa wa ada'ul wajibat fala a'lamu fi khilafa won ta ba lo wo ka sadu'a foku ka toro aforiji foku ka se sadaqa foku awon nkan oran eyan to nbe lorun e to fi lo bo yo se leri bo to lorun ba se nkan bayi fohun ohun o se nkan bayi awon wajibati ni ti o ri se ti a wa ba se al-imam ibn qudama rahimahullah wa ni fala a'lamu fihi khilafa wa ni awon o ri enikan to ya pa enu laarin awon onimimo leri e kini wo ya ko enu leri awon eyi te ri wa asadaqa addu'a wal istighfar qada'u dayn al hajj wal itq ma fa fa e eri wa direct lati odo anabi sallallahu alaihi wasallam gbe be yan ba se foku lada re oboku ngba to ba tọ́bárí bẹ́ẹ̀ àwọ̀ wípé àwọn olùmọ̀ ìyapa ẹnu ń bẹ lérí àwọn nǹkan tí a kà kalẹ̀ yìí tá a ní ànusúnsùn ló wà rírà tó wáyé lérí ẹ̀ ǹjẹ́ tá a bá se nǹkan míì tí ò sí nínú àwọn èyí tí násù tó gbé wa ṣé yóò bọ̀kù kàkìrọ́ àti alqur'an kàkìrọ́ àti alqur'an òkúnkún sí àwa kí alqur'an àwa ní kíláda rẹ kó lọ bókun ẹ àpèjúwe tó súnmọ òun náà ni kúlẹ̀ aláì méjìlá méjìlá fókun mùsùlùmí àbí ẹ ṣe nǹkan báyìí kò sí méje méje àbí ẹ tiẹ̀ kí alqur'an àbí ẹ kí sunnatu yas àtàwọn nǹkan tó jọ bẹ́ẹ̀ ṣé gbogbo àwọn yẹn náà wọlé pe to ku musulumi ba ku se gbogbo e na wole bi wa ni ikhtalafa ahlu al-ilmi fi ma siwa dhalika min al-a'mal ya to si awon mefa ninu awon ise to pe ta ba se eri wa to ye ku yo lo boku addu'a aba sha addu'a boku yo lo ba awwaladu salih ya dawla ko si ya pe lori al-istighfar ad-du'a wal-istighfar as-sadaqa ke as-sadaqa fuk yoga al-hajj ke yo se hajj ni oruko oku yen are ri fun danabi yonda wi pe se hajj la da ri oba qada'u dayn ki won ba yan san kábòkù san gbèsè ọrùn rẹ wọn padà gbé kúrò lọrùn rẹ pé ó jẹ gbèsè òun sì kọ́ ló san ṣùgbọ́n ó gbé kúrò lọrùn rẹ al-itq kí èèyàn ó bọ́kù
ni orun eru keyan so do maluade eru wa fun yen pelu istighfar ama won kan mi to seku to je kuruba to je ise wo lore gege bi al imam ibn qudama badan wo so won ni wa ayyu qurba فعلها وجعل ثوابها للميت المسلم نفعه ذلك ان شاء الله الامام ابن قدامه اواني بوغون تي با تي جي قربا ايشا دا في سمو الله تي ان با سي بلوا ني ان بي كلا داري كو بوكو مسلمي تو جادي لاي بي ان شاء الله لا داري او با سوبان يي اوا فا يا برو ليري وان اختلف اهل العلم فيما سوى ذلك من الاعمال كقراءه القران والذكر والصلاه والطواف وصيام التطوع وغيرها من الاعمال هل يصل ثوابها للميت على قولين انت ما تياتو سي مفا تعرف الدعاء الاستغفار الحج العتق قضاء الدين ati kini elekefa naam naam asawmul waj meme fa yen ara won eri fun yen suba won kuruba to ku so le boku na won gege bi qiraatul qur'an wa dhikr la ilaha illa allah la ilaha illa allah subhanallah wa bihamdi ti won yen na sayuba as-salaah irun tawaf ara wa fa pin sona meji lere ara la kokon ni wi pe anna yasilu thawabu jami'il a'mali lil mayyit idha udiyat la ara kokon ni wi pe yasilu thawabu jami'i al-a'mali al-mayyit gbogbo ise olore teyan ba ti se pe ki la daro olomo boku bayi teyan si fi ta oku yen lore la daro oloba wa hadha madhhab al-hanabila eleyi ni to wa ni madhhab al-hanabila imam ahmad ibn hanbal wa ikhtarahu shaykh al-islam ibn taymiyyah wa tilmiduhu ibn al-qayyim وشيخنا ابن عثيمين رحمه الله awon ti won so wi pe eyikeyi ninu se lore teyan ba se teyan si daniyan pe olodun ba mu ladare lo boku yen bi ladare o ba koda ko jade kuro ninu mefa ta so iyen ni madhabu al-hanabila madhabu woni sheikh salah ibn taymiyah awon na so be afa ibn qayyim al-jawziya awon na so be afa wa sheikh ibn uthaymeen awon na lo be sugbo e ja gbo e o bawo ni kayfiya se ba yan se man se igbo ya gbo e ja ma wi la ilaha illa allah e yo ma se bil infirad ngal ko ma da se ba mu la dan ka bayi ba wa allalu dhalik wani to fa ni pe bi annama warada min adillati fi intifa'il mayyit bi 'amal hayy wani eri to wa ileri wi pe alaye oku le janfani latara ise talaye se leyin e tadullu 'ala intifa'ihi bi ghayriha min al a'mal wani eri to so irun ami eri to so awe to so hajj to so sagbese eri yen na ti to lati generalize e na leri gbogbo awon se olori to ku lanna ma warada min nusus la taj'aluna nahsuru al-a'mala biha wani tori pa awon eri to wa yen iyen o so pe ori awon yen nikan lo mo wa inna ma iyaka al-amthilati lil a'mali al-ukhra wọ́n ní ìyẹn kan fún wa lápèjúwe ni pé àwọn iṣẹ́ tó kù náà a lè ṣe fòkù fàlàfàrù kọ̀bẹ́nà ti fa ihi ibi sọ́dọ̀kọ́ awìtọ̀wà fúwọ̀dà pé a jẹ́ wípé
nigba ta ni sodako ta ba se anfani re yo boku won ba ta wa fun na pe ta wa wo eji mo se olorun ba mu baba to ti jale laye won ni daju saka yo ba awon akoko ninu oro awon ni mimo ni pe ayu qurba be ba ti se bo ti ye keyin o se te yan si ni ko olorun mu la da re lo be ni to ti ku yo lo won ba wal qawlu thani oro elekeji ni pe annahu la yantafi'u al mayyitu illa ma warada bihi adalil oni wi pe ko si nti o soku lanfani nigba to ku tan odo awon eyi te ri wa fun yen nikan o la le se ti o ba o eyi te ri o ba ti wa fun ko le ba wa bihi qala jumhurul ulama eleyi ni oro awon jumhur awon to po ta ba ni jumhur ni bi nsi o loro imam malik o loro imam shafi o ni oro imam abu hanifa sugbon imam ahmad ibn hanbal awon lo si bi oro alakoko mo gbo yi wa bayi awon jumhur awon lo si bi pe hun ki se gbogbo e ewe la ilaha illallah ko le ba tori pe are ri to so pe la ilaha illallah oba sugbon are to pe sodako oba are ri to so wi pe tan ba se haji fun yoba are to pe tan ba san gbese gbese ku olorun odu yi ta are ri fun yen nikan ni ka fi mo ka mo extend e de bi ele ta are ri fun ninu awon qurbat eleyi ni oro awon jumu wa khtara wa shaykh bin baz ibe ni afa wa shaykh bin baz awon faramo ewo e mo ọmọ ke wa fọwa sheikh bin baz o ni afọwa sheikh ibn uthaymeen ṣùgbọ́n kò sí lọ síbi náà fáre lọ pẹ̀lú kí ni o pẹ̀lú ìmọ̀ kì í ṣe pẹ̀lú ti fẹ́nu ibi tí afọwa sheikh bin baz alayhi rahmatullah táwọn lọ ni wípé odo èyí tẹ́rì bá wà fún pé ká ṣe fóòkù yóò bókù odo yẹn nìkan láàlẹ́ ṣe tí ó bá wàṣtàdẹ́lù bí kọ́ọ̀lì ìtààlà wọ́n sì mú ẹ̀rí wá pé ọlọ́run bá sọ pé wà án lẹ́sà lil ìnsání illa ma sa ko si nti o ma je tomo niyan kan nigba to ba ti ku tan odo nto se nikan ni o ma je ti wastathna min dalika ma warada bi dalil won wa ni ayafi eyi to le ba dalil ti so ala sabilil mithal ke yo so wi pe ẹyin tẹ wa níta mo fẹ sọ àpèjúwe lọnà tọrọ yóò fi súnmọ ẹyin tẹ wa níta ẹ wọlé ẹjà mọlá ẹjẹ rẹsì ẹjẹ fùfú ẹjẹun àmàlà rẹsì fùfú ó wà ń bẹ sẹmó ó tún wà ń bẹ títún ni ẹbà o tun wa nbẹ so ibe wa wole enikan wa so wipe mo o daruko semo semo si wa tan gbe kale o ituma en tan gba lero ni wipe eyi to ba ti wo ni kaluku ko je se mo pe iresi semo to mention niye sugbon ba teri be turo je to ju be lo so kila won yo se mo le ja je gbogbo e ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ wọlé ẹ kò gbúdọ̀ jẹ oúnjẹ kankan àyàfi ìrẹsì sẹ́mbó táwọn kejì kẹ́nìkan wá wọlé kọ́lọ́mọ ìjẹba wọ́n ti kọ́kọ́ ṣe nọ́fúyù oúnjẹ pé ẹnìkan kò gbúdọ̀ jẹun except oúnjẹ báyìí ní tágbọ̀nyé ni pé odo ìtàfẹ́ká jẹ nìkan nìyẹn ìyẹn ni dẹ̀lí táwọn jùmúrù mú wa wípé ọlọ́run ni wà á ń lẹ́sà lè ìnsán ìlà àmàṣà tọ́mọ nìyẹn bá ti lè kú pẹ́rẹ́ báyìí kò sí nǹkan kan tó lè bá mọ́ odo tó bá ṣe nìkan ní ọ̀jẹ̀jẹ̀ àwọn nǹkan wo tó bá ṣe àdìsí wa ṣàlàyé ẹ̀ sọ́dà kan tó ń jẹ́ ẹ̀rí àwọ elmu ni tọ́fà wí àwọ wọlẹ́nu sọ́ọ̀lì òyọ́dì ọ̀la hajj àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ odo èyí tí ẹ̀rí gbé wà wọ́n níbẹ̀ náà ni ká fi mọ́ torí pé náà fúyù olóṣáájú ìfìbàdí
وإذا تقدم النفي الإثبات يفيد ماذا؟ الحصر أو يفيد القصر بإبتون مني سيدين دو بجاكوان وجمهور أمان لسي يكوى أدوى يتاري وافوية نكاشي باكنا يموتوني النبي صلى الله عليه وسلم أمان ينقو لدو أيها النبي صلى الله عليه وسلم أعلي بتاع النبي صلى الله عليه وسلم لا إله إلا الله مجلاو بيوبا أعلي بتاع النبي صلى الله عليه وسلم القرآن فون تبا يكوى ببو طعات أمان سيح سيكبوري ناني ana bi o ba se yun na a ti ere ri kan ri pe ba ti sa be kan ku ana bi ni ko lo ke quran ka ke yas meje a bi ka se la ilaha illallah ka se fi dawo a re ri hadisi to wa leri iqra'u yasin ala mautaku mauta al muhtadhar ani din po ka ku lowo ni ki se ni to ti ku nenekake yasifu o npo nka ku lowo eke suratu yas bo ye pa won ona dadi si e gba wa o po awon to la lafia nbe awon ti o la lafia wa sawon afa ni al muhtadhar on won so ki se ni to tuku eyi to so pe to la lafia ni pe laqinu surat mautakum eh la ilaha illallah so to ba ye poku to ti ku talqin kan wi nkan fun yan keyan o wi pada lo nje talqin iyan tuma pe mo taakun nibe yen ki tuma eni to ti ku al muhtadhar eni to se kini o to npo ka ku lowo ni mo ta nbe so hadith alam bu ake kra wi asa la mo ta kwa dijo lese le ka ti e so ko wa lese le igba ti npo ka ku o ni bakana a o ri ninu se si awon sahabe kankan igbigba teni kan ku nise ni won wa ja qurani sawe sawe ti won wa nke fun wa afani wa law kana mashru'an la sabaquna ilayhi ba pe n to ba esin mu ni o ye ka won sahabe ki won se bakana won tun ni in ta n se foku nigba to ku ba lo tan ninu ibada ni wal ibadatu mabnaha ala atawakkuf tawqifi oni o ta n se ninu ibada ta ba gbo ibada ni nkan a gbudo se bi won se ni ka se mo won se ni ka se mo la fi le ri la dagba le ri e fala nata'abbadu Allah azza wa jalla li anfusina أو بإهداء الثواب لغيرنا من الأموات إلا بما ورد في الدليل أجي كو تابا في شي نكا كفوكو تا دفي كلا داري وبا كا دولوري ايتي دليل وا فين إذن تابا وورو ميجيجي تونتي بي اورو اكوكو شيخ سلام بن تيميه نا مو شيخ اختياري شيخ ابن قيم الجوزية وانسى اختياره او افاد كما يقول القول الثاني اوليك جيه اوني هو الراجل والله اعلم اون لو تموجو ويقول او دون تيوان نكاسي فوكو تاري وافون او نكاسي فوكو كاسي دعاو فون اري وافون كاسي استغفار فون اري وافون kabagba awe to joran yan leleri to je gbese eriwa hajj kabase eriwa kaba san gbese eriwa kaba bokun lorun eru eriwa mefa eriwa so ta ba fe se nkan fun oku awon afani eyi to wa arjau to te wonju oni ka duro lori eyi ti eriwa àwọn afáà tí wọ́n sọ ta àkọ́kọ́ pé gbogbo kúrúbà gbogbo sí ẹ̀jọ̀sìn náà la lè ṣe àwọn èèyàn míì máa ń lọ ń lo eléyìí léni wípé ẹni kéèyàn wọ́n ṣe láìláìláìlá kódà ibnu kudama òun sọ wípé ayò kúrúbà èyíkéyìí nínú iṣẹ́ ìsúnmọ́ ọlọ́run ìtì
afawa ibnu qudama ti won so abi tawon sheikh islam ibn taymiya tawon so ki se tawon eyan se yi ni won so lagodu en sin bai o sha azkar la ilaha illallah la hawla wala quwwata illa billah awana lo la dare in won nikan iyan la won so yi se pe ta pe gbogbo awon eyan jo to wa fori lori la ilaha illa tu be la ara la la ise yen awon yo mo sapa mo sibi oro awon sheikh ibn taymiya ibn qayyim al-jawziya in ta won yen so ko la won eyan nse awon yo sapa mo sabe pe as-sadaqa la won eyan la won nse iya to nbe laarin al-walimatu was-sadaqa walima la won eyan nse nipa to kuku ki se kini o As-sadaqa. Innama sadaqatu lil mustahiqina biha. Indan pe ni sadaqa awon to tosi leyan ma fun. Boko sadaqa teyan fun eni ti o tosi la yu'tabaru la tu'tabaru sadaqa. Ye sadaqa. Ti o ba de ti je sadaqa ko si la dan be bele nta se ko wa fi la da kan bi ko lo ma ba ni to ti ku. Se ti o si la dan be. Malu ta npa e ba won yan na fi npa wo ni gbogbo en to ba ti ma so o wan kara o je sembo so da ko da nbe we ta ni e fe lo fun lenu merun alaji kini ni era ka ti to e lo fun mi imansel won ni ni bi ode oloku kan awon eyan ka debe won je bi sembo on lo bi 12 enikan to jeran won wera si waju gbogbo ati e won ro pe won kan je die nbe won pari gbogbo eran yi omo loku na yo sa mo lo yo mo po e ku joko e ni kan ba to sa n fese pa le nbe won da e ja omo loku e ja wa nkan fun ba te ni yo ko ba ko ba mu bi 200 naira ọwa ni ṣé mi àbáwọn ọmọ ẹ̀yìn náà ₦200 mọ̀lẹ́kùn ẹgbẹ́ ṣẹ̀mú méjìlá lẹ́yìn ṣẹ́ ń ta ni wàtẹ́ ta ṣọláàfin lè mọ̀ wípé ẹ̀mẹ́jà àtàrà wa jẹ àwọn èèyàn ń fi kíní yẹn wọ́n fi ń pawó ni wọ́n máa sọ àti bẹ́ẹ̀ ẹ̀ tó yẹ pé òun ti dà níyàn àníyàn ló gbé wábẹ̀ yẹn at least bí ogún ọba gbọ́n ọba yanjú méjìlá owó ní dáwọ́ tó ẹba iṣẹ́ ìgbà tẹ́ ta ní tó lágbára nìyẹn ṣé sọ́dákọ̀ ni so tó bá ní sọ́dákọ̀ ó máa ń bọ́ òkú àwa náà mọ ìtumọ̀ sọ́dákọ̀ láyélzam káwá sọ pé apé gbogbo èèyàn tó rẹ́gẹ́dẹ́ nínú owó ẹ̀ẹ́tẹ́ pẹ̀lú rẹ́gẹ́dẹ́ ẹni tó ní bùkátà ìsọ́dákọ̀ kó lè mọ̀ sí ni wọn ẹlòmí ń bẹ tí ń bẹnu létí ò jáde tí ẹyìn lọ gbé fún pé àpọ́nrá ìsìn mọ̀ pé fún kó máa jẹ sọ́dọ̀kọ̀ ẹ̀yìn àti fámìlì yóò ṣe àdúrà yóò fẹ́ ṣe àdúrà tó o sì mọ̀ wípé láti jẹ́ ta náà ti jẹun káyìn lẹ́gbẹ̀ẹ́ sọ́dọ̀kọ̀ àwọn èèyàn ni ká kíyèsí tá a bá fẹ́ sọ́dọ̀kọ̀ fáwọn òkú wa àbí kò sómi ládùúgbò kan kéèyàn ṣe kíni o kéèyàn o ṣètò omi yẹn kéèyàn ṣe síbẹ̀ nítorí pé anabi sallallahu alaihi wasallam hadith ṣe afa ahmed afa masnad imam ahmed wọn ní anabi sallallahu alaihi wasallam anabi sọ wípé afdolu sadaqati saqiyul ma afdolu sadaqati saqiyul ma sadaqa tó dáa pọ̀ kéèyàn fún yẹn ní kíni o kéèyàn fún yẹn ní omi bẹ́ẹ̀ pẹ́ẹ́nu kun hadith yìí almuhim ládùúgbò tí àwọn èèyàn ò rómi mu o sì lọ gbẹ síbẹ̀ sọ̀dàkọ́ ta kí ládàá rẹ máa bá ẹni tó kù àbí ojú ọ̀nà débi táwọn èèyàn bá ń lọ wọ́n mọ̀ ṣubú oríṣiríṣi wàhálà oníkàtún ẹ̀yàn ṣe ládàá tó wà ń bẹ kó máa bá ẹ rí pé pẹ̀lú yẹn sì ìyẹn ni táwọn sheikh islam ibn taymiya gbà lérò ẹ rí pé ntọ́jọ́ mọ́tútù ojú ọ̀nà ṣe kò jáde nínú násù
abe ko ko jade nbe so awon tun gbe yen wole wi pe bi yen ba se na to pa niyan ko je soda ko na sugbon ta ba se jamu laarin alqaulain ari pe gbogbo bi ti awon sheikh islam nu temiya ti mo da ba awon hanabila ti won lo na ni wi pe gbogbo nkan to ba tin je iran soda ko mo boyo baba eyan le se pe klada lo mo bo. So ale se jamu oro meje ti papo sugbon qira'atul qur'an iyan fi in nazar to ba ko wole ni o ye kari sabe kan nigba to ku pe won ke qur'an nile pe klada lo mo ba eleyi ki se nigeria nikan o nbe lopolopo awon le larubawa koda won o tun gba awon alqura lára àárọ̀ tán bá ti jí kò sí tí wọ́n ṣe wọ́n lọ jókòó síbi tán sin ẹni ẹsí wọ́n rí pa láàrin ijọ́ mẹ́ta wọ́n ṣe khatimul qur'an wọ́n parí qur'an kan wọ́n dẹ̀ sanwó fún wọn àbí ká lọ rẹ́kọ́ọ̀dì alqur'an sínú téèpù kan ká gbé síbẹ̀ kó sábà pílẹ̀ ẹ̀sà eléyìí kọ́ ni tí sunna ń sọ hadha wallahu a'lam afọ́ sheikh ibn baz rahimahullah wọn ìhìdá ọ̀sọ̀lá awul qur'an alalmauta wọn ni kíyàn ó máa fi ládàá ìrùn téyàn kírun tánṣì kíyàn wá ní kí ládàá ìrùn mi ti mo kí yo mo ti kí tèmi yé n tún kí magribi kan sí ládàá magribi ilé kọlọ mọ bá òkú tó kú awul qur'an àbí alukur'an ti mo kéyìn ládàá rẹ kọlọ mọ bókú tó kú awul tawaf àbí tawaf ti mo ṣe kọlọmọ boku tó kú awùsíyá mẹta tó wọ àbí ààwẹ mọ́ndé tí mo gbà yìí ọlọ́run èmi ò nídìí ládàá rẹ bàbá tó ti kú lọ bá mi mú bá fàlà àlàmùlì dáàlì ká ọ̀ṣùlá àfọ́ aṣẹ́gun bas alẹ́ rahmatulla wọ́n ní àwọn òrí ẹ̀rí kankan fún ìṣesí wàlmọ̀ṣúrù tẹ́rùkùhù èyí tó bẹ́ sì mú oníkẹ́yìn ó gbé àwọn nǹkan yẹn jù sílẹ̀ le kawli nabi sallallahu alaihi wasallam to do pa nabi so wi pe man amila amalan laysa alayhi amruna fa huwa rad. So idan pelu awon alaye yo di mimo fun wa wi pe awon eyi ti eri ba wa fun ati gbogbo ntin je sodako ale se mo sugba sola quruba lona o wa ki magribi tan o wa fi magribi re ki meji won ni kilode oni lada ikanu e ko lo ma ba baba re be ko lo nbo da kan duro fun che ikan ko fun abi do monday abi yomul khamis o gba we o wa ni olohun ni last week mo gba fi yen se ti temi ele fi se ta won popsi ta ti gale laye abi po wa la torí pé kò sí dẹ̀lẹ́ ṣùgbọ́n àwọn eléyìí dẹ̀lẹ́ ìlú wà fún ó ti ṣe hajj ọkọ̀ tó ní ṣe àlàtúbárí next year máa lọ ṣe hajj kí ládàá rẹ̀ ó máa bá bàbá tó ti lọ ìyẹn lẹ́rìí ó lẹ́rìí àbí bàbá pinnu pé òun fẹ́ gba àwẹ̀ kan ṣùgbọ́n ó jáde láyé kò rá àwẹ̀ yẹn gbà àwẹ̀ ọ̀rẹ́ yẹn nìyẹn ó lè jẹ́ ramadan bóyá ó rẹ̀ kò lè gba àwẹ̀ àwẹ̀ yẹn dẹ̀ gba láyé kò gba mẹ́ta àbí mẹ́rin àbó travel ìgbà tó padà dé ó parí gbogbo àwẹ̀ tó kù sẹ́yìn kó ti jẹ bí àwọ̀ mẹ́rin àbí mẹ́rin àbí márùn ó wá ní tó ń bá ṣe tán òun ó gbàwẹ̀ ẹ́ kò lè gbàwẹ̀ ẹ́ tó fi jáde láyé irú èyí ó ti dọ̀rọ̀ yàn wọ́n bá san àbó ṣe ìlérí nọ́fúrù pé bí ọlọ́run bá ṣe nǹkan báyìí fóun òun ó gbàwẹ̀ tó mẹ́ta aláṣùmáwọ́ wa ta'ala ṣe ṣe nǹkan yẹn fún kò rí àwọ̀ yẹn gbà tó fi jáde láyé ẹ̀yin ọmọ abẹ́rẹ́ tẹ́ ń bẹ pẹ̀lú ẹ wàlí rẹ ẹ bá gbà wẹ̀ ẹ̀yùn ó lẹ́rìí awù sọ́dakọ ìtànpé ní sọ́dakọ ìtọ́rẹ àánú bìjẹ̀mí ń àlùwà àyà gbogbo ọ̀nà tó pín sí a lè ṣe yẹn náà torí pẹ́ẹ́rì wà fún sọ́tí bàbá yìí a lè ṣe yẹn náà gbogbo tí ń jẹ́ sọ́dakọ ó tọ́nà ṣe sọ́dakọ́ta ọfọ omi sádùúgbò sọdàkọtà orí ẹnìkan tó ṣe wípé ó wà ní hospital wọn fẹ tọjú ẹ oúnjẹ ìrora ó wá ń sọ wípé attend sẹni yìí wọn
won ni ka ma attend si tori pe ti o ba san 50,000 to we ku won ni ka ma tori pe ati treat e ko fowo kankan le o wa ni ka da treatment yen duro eni e wa rin nira ah o si ko ba ko o mu 50,000 jade pe e ba mi fi toju e la da ti ma rin be soda cotton o lo ma ba baba ti o si lai jama yen da pupo ju ke ka po lori ke muti ke jo gbogbo yen lada yen o ni ba eni to lo awon kan ti islam so yi o clear islam sunna o so pe lada o ni be eni to ti ku sugbon bawo la se se o ni sunna salaye fun wa nibo lo si mo nibo ni ode apolopo elemi kan lawon lo jo keje abi jo kejo abi jo keta ti won alquran lowo tala won lo ke se tori tolo na bi qur'an yen to bere e ti gbudo dawo elomi gan ko le ka alquran subo ti ma ke gbogbo eni ke ni ta ba awe qur'an le lowo ti omo loku ba jade ti n ba ha owo awon ti o mo so la won ton ba mu kini lowo o awe qur'an elomi no ka mo mini o da mo pe to ba ti mu lowo won a wo fo na ka ti e so pe o bo ku na se bo se nse o na se din ye to bi je pe awon oku wa won bu kata se ka so da ko fun won won bu kata ka to ra furiji fun won won bu kata ki ashadu afun won won bu kata ka shahaj da balagbare bi kla da lo mo ba won won bu kata ka ba won san gbese ti won je a le bo ku lorun eru bi kla da lo mo ba won bu pa won kan ta le se po le regede ki lo wa de to bi je pe eyi ti ko ni lada ni mo wu wa se innama shaytanu yad'u hizbahu liyakunu min ashabi sahi olopo so han be abu ashik ibn ufaymin alayhi rahmatullah igba ti won salaye awon ahadith ti aka siwaju but won salaye won menu ba awon koko kan e to se wipe agudo mo soro lere e ngba ti won mu aya ngba ti Allah subhanahu wa ta'ala inu aya was'ud billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim was-sabiquna al-awwalun min al-muhajirin wal ansar wal ladina taba'uuhum bi ihsan radiyallahu anhu wa radu an suratul ashr bakana aya lil fuqara al muhajirin alladhina ukhriju min diyarihim wa amwalihim yabtaghuna fadlan min allahi wa ridwanan wa yansuruna allaha wa rasula ulaika humus sadiqun walladhina tabawwa'u ad-dar wal iman min qablihim yuhibbuna man hajara ilayhim ولا يجدون في صدور حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون والذين جاءوا من بعدهم يقولون ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم aya yi ni al imam an-nawawi o lo fi bere babu ye pe wal ladina ja'u min ba'dihim yaqulun pe awon ti won de nise ni won sadua won so pe re olohun forijin wa ati awon mo aya wa yani ay al ansar won toro forijin olohun fa won muhajirun baba wani fa idha ra'aita ar-rajula wani to ba ti ri eyan kan ar-rajula una ay al-insan wa mu wa makhraj al-ghalib ko ni se pelu pe okunrin abobirin wani wa idha ra'aita ar-rajula to ba ri enikan yatarham ala as-sahabati gbogbo e te ba ti ri to ba ti daruko awon sahabe ti mo nabi kolohun o ke won kolohun o yonu si won wa yastaghfir la'um to si man tora aforiji fawon sahaba
ويحبهم تصنفوا فعلم أنه منهم لا ما يبرؤني تبار دوب الكيامة الله بابو بل أما صحابة أي يحشروا معه وكجوا بابو ماما يدرو بلوما نبدأ ما صحابة وا ولا سما يبرؤني بل أما صحابة وا إنه كلام نن وإذا رأيت الرجل يسب الصحابة babani to ba wa ri eyan kan ijokunrin ni ijobirin ni ti ba ma bu awon sahabe ijafa ni ijoma kewu ni ti ba ma bu awon sahabe wala ya tarham alaihim ti de toro ike olohun fun wa wala yastaghfir lahum ti de toro aforijin fun wa fa innahum bari'una minhu wa huwa bari'un minhum awon sahabe na won yo wo yo se kuro nuru eni be eni yen e ma si ma won sahabe ota lo je se won sahabe o se olo walaysa lahu hadhun fi min hadhi fi hadhi al umma iru fe eni be e ko ni pin re en de ba di ba won sahabe eni yen o le ni pin re ninu umma yi لأن الصحابة هم الواسطة لأن الصحابة هم الواسطة تريبا ما صحابت هذه أعواني وجه ألغتا بيننا وبين رسول الله صلى الله عليه وسلم تريبا لين أما زوجي النبي صبي النبي صبي أو أم بهم جونا أعواني تجي كما النبي صبي النبي شبي هم الصحابة هم الواسطة بيننا وبين رسول الله الذين بلغوا شريعه الله عن رسول الله صلى الله عليه وسلم awon ni won mudeti gbo wa ofin olohun latori ahan anabi sallallahu alaihi wasallam war rasul huwa al wasita allati baynana wa bayn rabbina anabi nasini sallallahu alaihi wasallam oni be laarin wa atolohun oni ma so fun pe olohun so fun wa bayi إذن الذي بلغنا كلام ربنا أن تمر الله وبوادتي بوالا النبي فإذا طعن أحد في الواسطة بواتي يباتي وابو أنو أتي لو أن تجي على غطا التي بيننا وبين رسول الله لاني أن تجي على غطا لاني وتجي شعلون تيباتي لبو على غطا فهو طعن في الشريعة كلها أن يتي fẹnu abuku kan ofin olohun ni ala sabili mithal afa kan me gbogbo ala fẹran re aso pe ni nla ni a mo pon le o wa ni omo ke o kan afa yen wa nso wi pe se ri omo ke o mi mo fokan tan pupo olooto ni olufokan tan ni koda bi mi ba si nitosi won le de lede en ka wa di je nikan ni afa afonu ni omo ke oyin oporo ni koda dede ure ni si omo ke yen lo gbu ta lo gbu yen afa re yen lo gbu a kan so be ni elomi be tan ba so ba bu afa re la so bayi a be ba so ro kan to le ta ba afa re yo pora le ẹni tí máa ń bú sàbẹ anábì ló ń bú sàlásà torí bá anábì sọ wípé sàbẹ olóòótọ ni wọn ọlọrun gan sọ sàbìkú nílẹ awolun minna muhajirin náà wọn là ń sọ ṣèdí ní tóbi jẹ wípé ó tóbi púpọ láṣìṣe kí èèyàn mọ fún àwọn sàhábà ní ìwọ bó ti tọ àti bó ṣe kódà ìṣesí aláìmoore ni àwọn tó ṣe wípé kì í ṣe páwọn gan nájẹ sábà bí ìmọ̀nà bóyá nìkan kọ ní Quran ọwa ń dúpẹ́ ó wá dákọ ẹ̀ ó rí pẹ́nu rò ní dùn jẹ́nà àtìlísì àwọn alásàkọ ní Quran bá àti ẹ̀mọ́ kí ó pọ̀ alákọ̀ ń Quran àwọn sàbí àwọn náà kọ wa lẹ́sìn ẹnu wọn láti gbà torí bí kò sẹ́ tó bá nàbì láyé nu wa àwọn náà fún ìmọ̀ yẹn ká bóyá ni wọ́n sì lè wá di òpònú àbí atẹnujẹ àbídẹdẹ orí ọlọpàá fúrìjì owó wa.
وخاصة التقنا في أبي بكر وعمر بابا جلو تيني باتي والو فنو أبو ككا أفو أبو بكر أتي عمر لأنهما أفضل أتباع الرسل على الإطلاق بوبو جيشي ألون باتا kisa nabi nikan gbogbo ojise olohun ti won ba ni awon wo lo lore ju ninu awon tan tele awon ojise olohun ki se paul o abubakar wa baba rusul gbogbo tin jojise olohun pata to waye pe o da e ja ko gbogbo awon omo leyin won jo awon ta le ni to lore ju abubakar wa baba leyin ti won la won to ku keyan wa bu abubakar keyan pe nkefe kẹyìn ogun umar kẹyìn ní kẹfẹrẹ ọlọ́kọ̀ọ́sọ wa mẹ́rin famantọ́ ana wa lẹ́yìnsàfi àtibá imusa wala ibrahim wala isa wala muhammad afdol min abibakar wa umar nínú gbogbo ọmọlẹ́yìn anabi ibrahim gbogbo ọmọlẹ́yìn anabi musa gbogbo ọmọlẹ́yìn anabi isa gbogbo ọmọlẹ́yìn anabi muhammad sallallahu alaihi wasallam kò sẹ́ni tó lórí tó abakar àti umar alal itlaq nibon wawa to wan fi enu e gan kan wa faman ta'ana fi ima fa innahu laysa fi qalbihi shay'un min al-iman gbogbo enikani to ba fi enu abuku enu ete to fi kan abubakar ati afowa ume iru to iru fi onito ko ma papo mara imani kankan o ko si imani kankan ninu gba ya re o wa kadhalika man sabba as-sahabata bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá bá wọn sàábé wà kọ́dà àfihìm tó fi ẹnu yẹpẹrẹ wọn tó gún wọn láhàn ti bàjẹ́ fa inna o kọ́dà hùn fi dín ní là in tó ṣe àwọn sàábé kọ́ ló bú o ẹ̀sìn ọlọ́run ọba ló yẹ̀yẹ́ wàlẹ̀ àdà kọ́ ìdúnyẹ tọ́lọ́run sọ pé wàlẹ̀ dínà jẹ́ omi bá àdìhìm yakùlù na rọ́bàna fìrìlánà والاخواننا الذين سبقونا بالايمان اما دودي لاي وان تون سادوا فو سوبو واني سي وا سي جي افا شك ابن عثيمين عليه رحمه الله با تون سورو نيبا اوا احاديث الي تو واي نينو بابو يي واني واما دعاء للميت واني كاري كا سادوا فوكو ففي حديث ابي هريره انه حديث افوا ابو هريره تاك ويبي اذا مات الانسان انقطع عمله وان تقول بل ان دار العمل ابتا تي شيشه ها هي دار الدنيا ايام بلا تي شيشه امور يا سوا ايه لا تي شيشه ان تو با سو الي ايه دي daru roha watana'umi ile isimi ati faji koni simi lohun idini ato bi je pe adunya darul amal al amalu ya amalan khairan tabi ko je kini shar ko yakunu khairan o le je pe ise ere aye na lo ti se bo si se ebu na ni o ni se nu sare aye na lo ti se ko ni kaluku ke se to ba ise fa idha mata to me ni ba yi ti ku bayi inta gbogbo e ti pari nu ko ba se daada lo se ko ba se idi niyan to bi je pe awon ti won je olubero olohun awon to ma n ko mi nu olohun gbogbo gba ere bi won se ma po ninu ise olore na ma n sa lojoojumo torí pé wọ́n a lè rò pé yóò pẹ́ kó yá a sì lè rò pé yóò yá kó pẹ́ àwọn èyí sọ pé ẹni tó bá yá bí nǹkan kan bá ti yé wọn nídìí ẹ̀sìn ọlọ́run báyìí wọ́n kó gírí mọ́ láti ṣe máa ṣe mélòó mélòó ni ẹ torí pé kò sí bá a ṣe fẹ́ ṣe nǹkan kan ó padà sẹ́kù tá a láà fẹ́ ṣe tá a ní rí ṣe tá a fi lọ padà lọ gbogbo èyí tá a rò pé a lè ṣe tó ń bẹ ní kápá wa ká mọ̀ fi dọ́là ká tètè máa ṣe inú sí olóore àwọn èyí tó sì ń bẹ lọ́wọ́ wa níbi iṣẹ́ tí ò dáa ká mọ̀ fi dọ́là pé màá fi ilẹ̀ tó bá dọ́là
toba the next year emi no wa wa ustazik ustazik e ho wa sibi ustaz o mo sibi en olohun sugbon bayi na ko won si ko won da ori o murasi so idin ya to je pe ki o tora foriji o pe kun ko no mo manuel ko wa na mo bi ti ohun ku si ese lo jawo nbe wastaghfiru rabbakum e tora foriji lo sodo olohun ba yin tori ko ba la foriji فليس هناك عمل بعد الموت اذا مات الانسان انقطع عمله الا من ثلاث صدقه جاريه كنا نقول صدقه جاريه وني هو نفسه يضع وقفا يوفر عليه او في وقف له كنا نقول وقف انا ني ان كان كان يان في له ان تي با نجاده ني به اما با مي فمو اوروكا اما فو اكو اشي او تنجا اومو اوروكا ني كان اي شي fi sori nkan kan pato ni yen na gbere waqf sugba asilu kan ya gaga la yuba won e ta o won e si fi tore masala mi ni la bi al waqf la ko juwe enikan be oni awon afa ti nbe ninu ilu taja afa ti won du dede tan gbogbo se sunna nabi sallallahu alaihi wasallam melo ni won oni e ba ka won bi mewa ni won oni mo fe ma fun won ni eni ko kan la poju 100,000 lososu ele ni o ma na losun 1,000,000 ni odun kan ele ni o ma na na 12,000,000 e dakun 12,000,000 ki ise owo lodo awon to lo lo oko de lo mi nlo oko nikan oko 50,000,000 idin ya to bi je pe ona te yan gba sori re pupo ni waju olohun po sugbe su oni je ko ye won eni ya wa lo deposit wa ni o nko owo kakale oko owo 100,000,000 kale e ma bo fi sowo business iye te ba tin ri ni profit lere e ma fun awon olumo e ki so wo re gangan profit oni ka ma fun won so ojulowo owo yen gangan si se kini o si wa le sapojuwe to suma ni bi eni to se wi pe o ko ile kan shopping complex oni ka ma fi se rent owo to ba wa nri nibe lododun e ma pon pin fun awon opo nikan o n be laye ni ohun si laye ma o wa da eyan gbudo yen alamojuto se n gbe afa Uthman ibn Affan waqfu afa Uthman ibn Affan o si n be laye disi waqfu re hotel nla ni nisi e wo lati ya nabi sallallahu alaihi wasallam waqfu to tori pe waqfu yen to ba ti ri pe o ti fe ma gbo won le tun change e ka to fi se nkan mi ti o tun ma mo wale e o ma ja fun Uthman ti lo so ogoro olowo wa melo ni o se waqfu ki so wo re gana ni o na o in ti n jade profit won lo fi ma se kan o n be laye o si laye ma la da e o ma lo wa hadha sadaqatun jari abi Allah subhanahu wa ta'ala olohun je ko ro re oye wa bakana ayu shein lil fuqara gbogbo eyikeyi teyan ba fi ile pe awon alaini ni kan ma janfani e aw ilmu yuntafa'u bi yani ilmu yuntafa'u bi min ba'di leyin gba to ba lo tan bi se pe loju aye o bon so le to si se loju aye taye sanfani bonus ni ngbo ba wa lo tan esimo opolopo awon afa tan ba lo tan láyé tó wá mọ ń gbádùn ìmọ̀ wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ ṣe kalẹ̀ gbà ní gbọ́dọ̀ àwọn dájọ́ ń gbèlú mi ìgbà ẹlòmí ò ká wọn kún ṣùgbọ́n gbà tí wọ́n lọ tíra jáde bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn afa ìgbà bá lọ tán láyé ó tó lẹ́sẹ̀ mọ
awon yo a ma sise lori ise ti won se ogun odun o ti pare e ri awon ise ti won se kale so ru mo ba yen ilmu yuntafa'u bi yani ba'dahu imati ayo ma shanfani latare lo bi je pe wo to jafa ba yo ka kun kara re kun olohun pataki e abi to ba duro de lo ya olohun pataki re islam pataki iwo na pataki ara re awaladun salihun yad'u la abi omo re afa shek ibn ufaymin alayhi rahmatullah wan li anna ghayra salih la yad'u li walidayhi wala yabruhum wan to ri pe omo ti ba so omo re ki sadua fo pie bo sadua na adua yen o le gba omo ti nfa gbo lowo won pe magribi kokiru olo lugo bi kan be ti yagbe ko yagbe kankan o nfa gbo o wa ni ah ohun lo ti dadi lo ba kewa ki se wala do so ni keke din so ye ko si ke kaka ko le ba anabi ma ma sada yare awo wala din sole sole won fi sala won fi si wa afdal hadhihi thalath awon kan be ta ti anabi so yi afa shek ibn ufaymin won ni ewo lo lolaju ninu gugu e won lo na ni e to lolaju ninu gugu awon kan won yi o na ni al ilm alladhi yuntafa bi ilayhi ti on san fani abani wa adrib lakum mathalan bal amthal kathira abani e yen fu ila gbeju e da fi mo pe imaju gugu e lo Abu Huraira radiyallahu anhu wani ya dika wa fa Abu Huraira afqa ushabati ba'da ar-rasul on lo gbagbo ye hadisi po le ya nabi sallallahu alaihi wasallam yaskutu ahyana ala al-ard min shiddati al-ju' igba mi nbe afa wa Abu Huraira latare ebi yo subulule won ro ko wara pa lo mu ni ebi ni yo subulule wa ma dhalik sibe sibe na أكثر المسلمين الآن لا يقرؤون إلا رواياته فهو الذي نقل لنا هذه الأحاديث بوا ولا وحديث دان كاي تالو باوا اوبولوكو ابو هريره ني وهي صدقه جاريه اذا ما قرنت بايه صدقه اخرى في عادي بوغو صدقه توكو لاسكو ابو هريره صدقه ابو هريره علم ينتفع به اولوسكو dabani ka compare pelu imi al imam ahmed e te ka wo imam ahmed sheikh islam ibn taymiyah afa sheikh islam ibn taymiyah na awon won yudarrisuna wa huwa fi qabri abeko ibn taymiyah ti wa nu sare baba ko be bi afa mi te ke ba so fu wa bí wà tún tẹ́kún wọ́n tẹ̀sẹ̀ tún sọ fún wa wọ́n ní bẹ́ẹ̀ náà lè anna kutubahu bẹ́ẹ̀na aidina tíra wọn bẹ akbar khalifa gbogbo téèyàn mọ́ sẹ́kù tí mọ́ kẹ́yìn èèyàn tíra ní olótóbi jù ilé gbótulẹ̀ ọpẹ́ tó yọ padà dilẹ̀ akbar tajirin fi adi ibn taymiyyah rahimahullah wọ́n ní ẹni tó bá jẹ́ olówó ńlá lásìkò àfọwà ibn taymiyyah hal wasala khayruhum ilayna al-yawm inje awon olowo aye ibn taymiya rahimahullah awon olowo gba yen lo to won le se daada won le se tore anu se itore anu won gba yen se awa ta wa nisin safile abada awon to wa lasiko won na lo file sugbon eyi ti ibn taymiya alayhi rahmatullah ti won se ngba yen àwọn ará àgbà yẹn sàǹfààní bẹ àwa tá a tún bẹ nísìnyí náà a tún ṣe kí ni o a tún sàǹfààní bẹ idan al-ilmu anfa othalatha ìmọ̀ òun ló sàǹfààní jù nínú àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n ní yóò sàǹfààní gbà tó kù bá lọ ló fi jẹ́ pé ká fọ́ ọmọ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tó bá ṣe lólùmẹ̀sìn tó sì ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tó sì ń gbìyànjú láti mọ̀ ṣe náṣúrù ìmọ̀ èyí tó lálàáfíà kódà káwọn èèyàn mọ̀ náà ní ẹ̀ kó dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run gbé orí tó tóbi lọ́lọ́run sí fọ̀lá alìmúnà
wa immatu fa ahya awon ni mima ti won duro dede ti won lo imo won tan fama ka bi won ba si laye mo gan alaye ni won fa sadaqatul jariya qad tata'affa sadaqatul jariya de yen se o yo pada dopin baba pe kan ga to ba ya o le mo so mi be baba gbingi baba ya e so le mo so lori e ma wal waladu sali qad yamut omo re to ni tin sadua fo ngba omo na ba ku ko pari lakin al ilm an nafi subayma tuwlo alladhi yantafi'u bihi al muslimun baqin ila ma sha Allah owo ma se ku lo gbere ni fakhris akhi iwo ma ya mi ya soju kokoro ala al ilmi lori ko waima fa innahu la yahdhiluhu shay'un kama qala al imam ahmad ko sin kankan ta le fi dogba pelu imes gbe afa ahmad ibn hanbal se so liman sahat niyatu fun eni to fi aniyan daada wa mo ko sin toto lesson nipo ni waju olo so to lo keko imes ta niyan re se tun aniyan re se iwa afa na taye n gba imo lodo re iwo na tun aniyan re se tori pe imo te ri yen ko sin to dogba pelu e to ba le je wi pe liman sahat niyatuhu fahris ala al ilm shar'i bi yaju wa ilmasi wa ala musaadatihi kan nahwi wa ma ashba dhalik hatta yanfa'aka Allah wa yanfa bi gbogbo awon kan ti o si ran lowo ti mesin o fi duro lara re gbiyanju ko moju to ki wo lo ba le je eni ti anfani yo ma lo gbere ti o ba si laye mo olohun sore pupo fun awon olomo esin ti won duro dede yarfa'i Allahu alladhina amanu minkum walladhina utul ilma darajat al yasawi alladhina ya'lamun walladhina la ya'lamun ola to tobi ni ore to tobi ko olohun wa fako ya ke yo je o ma keko imesin pa pa julo nigbati ile aye to lukuru musi keyan je omo akeko tin wa mesi abi keyan je olu mesi ore nla ni olohun wa fako ni ale lori ida sahat niyatu tani yare ba ti da abi Allah subhanahu wa ta'ala ko shanu wa lori ani wa ki o ba wa satu shanu ya wa wa bi ti aba ko si olohun ko tun wa si wọ́n jẹ́ alikin janaza sí ọmọ tí wọ́n bí lóku àbí ọmọ tí wọ́n ṣe oyún ẹ̀ náà bí ètò dáni ọmọ tá ṣe oyún ẹ̀ ṣẹyìn ṣòro ọmọ tí wọ́n ṣe oyún ẹ̀ ijihab náà ń pè sí ṣe oyún al ijhab igba mi saqat omo to wale fun re asaqat oni o wale fun re sugbon e ti won se ise si yen na npe ni al ijhab oyun ti won se akowo gbedeke atoyun to wale ti o ba ti form dori pe eje lo jade se e ma wo eje ni abi fa so se jela naam subhan omo ti won ba bi to bi kale bayi to sukun to tun kun pada e ri pe alaye ni so ti asaqat omo to pe keje pe won seyun e o wale ni o wale ni irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ tó bá ti dé gbèdéke tó ti pé lẹ́dà tẹ́mi sì ti wà ń gbà tó ti ó ti fìgbà kan tẹ́ rí pé ẹ̀mí wà lára ẹ̀ ẹ̀mí wà lára ẹ̀ tí wọ́n wá bí ó kàn wálẹ̀ àsìkò tó yẹ kán bí kò tí tó ọmọ yẹn bá wálẹ̀ ló kù ọ̀rọ̀ àwọn àǹfààní pé a kẹrù sí wọn ó kàkó sí ibi aṣọ a kẹrù sí la khilaf nbẹ lọdọ àwọn onímọ
on be na won mo to ni la kuni kan kiru si la sugbon yi ti eri wa on an asaqat to ba ti je pe o ti pe leda so ti wa bayi tori bo ti fi gba kan je alaye na ninu ko do di mo je kini o we won bi so ti wa bayi amo a ni pin logun tan ba fe pin ogun tori pe ko wa le aye ni kini o ni alaye sugbon gba ti won bi o kan de win o sunkun o ba ku pada yo jogun o awon na lo aye enu wi pe iseju kan lo lo iwo le lo ogorun odun o na ejo lo na enu pe ti 5 minutes ni ti o to dai lai abi Allah subhanahu wa ta'ala ki o mo se ko ala won ki o si ma kesi wa nas'alullah al-afiya salamata wal afiya wa sallallahu ala nabiyyina muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi wa sallama taslima subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wassalamu alaikum wa rahmatullah.